lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìlú Ìgbòho tó wà níjọba ìbílẹ̀ Orílópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ààrẹ wọ́n ti fi ìhà tí wọ́n kọ sí ìṣẹ̀lẹ̀ náà wọ́n ti fi hàn ọ́. Bẹ́ẹ̀ ni ó jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti fẹ́ ránṣẹ́ sí Sunday Ìgbòho láti ṣe sùúrù lórí jàǹgbárẹ̀ àti bí inú ṣe ń bí lórí àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá? Kí ló ṣẹlẹ̀ ní ìlú Ìgbòho ní ìjọba ìbílẹ̀ Orílópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ó mà ní bí àwọn afẹ̀míṣòfò tó jẹ́ Fúlàní tíjọba ń pè ní báńdíìtì bí wọ́n ṣe lọ jí aláboyún àti àwọn kan gbé. Bẹ́ẹ̀ ni wọ́n pa aláboyún náà àti àwọn tó jí gbé lẹ́yìn ìgbà tí ẹnìkan tó gbé owó lọ fún wọn. Èyí nìkan kọ́ ò, níṣe ni wọ́n tún lọ jí àwọn kan gbé wọnú igbó lọ, tó sì jẹ́ wípé níṣe ò ní ọ̀rọ̀ ọ̀hún ló di ariwo ńlá. Ní tó jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún di ariwo ńlá ni wípé gbajúgbajà ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá tí ó máa ń gbógun ti àwọn báńdíìtì àti àwọn apààyàn ilẹ̀ Yorùbá, ìyẹn olóyè Sunday Adéyẹmọ, ẹni tí ó gbà yín mọ̀ sí Sunday Ìgbòho, ọmọ bíbí ìlú Ìgbòho ni, tó sì wá jẹ́ pé bó ṣe wá irú nǹkan báyìí ṣe wá ń ṣẹlẹ̀ ní ìlú ẹ̀ ló jẹ́ òmìnú tó ń kọ ọ̀pọ̀ àwọn èèyàn. Eléyìí ló jẹ́ kí Sunday Ìgbòho kó gba ìlú ẹ̀ lọ ní òpin ọ̀sẹ̀ tó kọjá, kó lọ sí ààfin oníbodè ìlú Ìgbòho níbi tó ti ránṣẹ́ pé àwọn adarí Fúlàní ìlú Ìgbòho wá sí ààfin ọba náà, tó sì ṣe ìkìlọ̀ fún wọn wípé láti ọjọ́ náà wọn ò fẹ́ gbọ́ wípé wọ́n tó jí ẹnikẹ́ni gbé ní ìlú Ìgbòho mọ́. Sunday Ìgbòho ní àwọn olórí Fúlàní tó ń pè náà ó ní wọ́n mọ gbogbo àwọn tó ń jiyàn gbé àtàwọn tó ń pààyàn ní ìlú Ìgbòho nítorí pé ọmọ wọn ni wọ́n sì jọ ń jẹ wọ́n jọ mú ni. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho ó tún wá fún àwọn adarí Fúlàní náà ní wákàtí 2 péré láti fi bá àwọn báńdíìtì èèyàn wọn tó wà nínú igbó sọ̀rọ̀ kí wọ́n tú gbogbo àwọn èèyàn tán jí kó ní ìlú Ìgbòho sílẹ̀. Ó ní bí bẹ́ẹ̀ kọ́ láàrin wákàtí 2 náà bó bá fi parí níṣe ni òun yóò gbéná wojú wọn. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni fídíò tó gba orí ẹ̀rọ ayélujára níbi tí Sunday Ìgbòho àti àwọn jagunjagun ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ tó ti ń wọ gàá ìyún àbà táwọn Fúlàní tó ti ń gbé lọ tí ó sì lọ ń tú gbogbo bẹ̀ yẹlẹyẹlẹ. Ọ̀rẹ́ la máa gbọ́ wípé ó di ìbínú fún àwọn alágbára Fúlàní àti Haúsá kan lókè ọ̀yà. Bẹ́ẹ̀ ni àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ yìí wọ́n ní ó kọ Tinubu náà lóminú, bó ti jẹ́ pé wọ́n nínú Tinubu dùn sí nítorí nǹkan tí gírèrè ni Sunday Ìgbòho ń ṣe, ṣùgbọ́n wọ́n lẹ́rù àwọn alágbára Fúlàní àti ilẹ̀ Haúsá ń bà á nítorí pé ó nílò àtìlẹ́yìn àti ìbò wọn ní ọdún tó ń bọ̀. Tí wọ́n sì ní bí Sunday Ìgbòho bá ń ṣe nǹkan báyìí tí kò wá lè gbé tàbí kó fi àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kó fi ránṣẹ́ pé wọ́n ní wọn yóò máa wò bí ìgbà pé ó ń ṣe ẹ̀yàmẹ̀yà ló wà lẹ́yìn ẹ̀. Gbogbo eléyìí láti gbọ́ pé ó fẹ́ jẹ́ kí Tinubu àti iléeṣẹ́ ààrẹ tí wọn yóò pe Sunday Ìgbòho láti rọra ṣe ọ̀rọ̀ ọ̀hún díẹ̀díẹ̀ kí Tinubu kó fi wọlé sáà kejì ní ọdún tí ó ń bọ̀.